ọmọ Yorùbá tí ń bẹ nílé tó nífẹ̀ẹ́ èdè Yorùbá tẹ̀sí jẹ́ olólùfẹ́ òwe. àwọn òwe Yorùbá kan rèé tí mo kó wá fún wa fún tòní. ọyẹ́ ẹja máa gbé lura bí àgbòbà. òwe Yorùbá tí wọ́n kọ́ mẹ́nubà mẹ́ta ni wọ́n tú sí. ó pé ajá tí ó sọnù kò ní gbọ́ fèrè ọlọ́dẹ. ajá tí ó sọnù kò ní gbọ́ ìfẹ́ ọlọ́dẹ. ajá tó bá máa sọnù kò ní gbọ́ ìpè ọlọ́dẹ. àìsàn ló ṣe é wò ẹnìkan kò rí tọlọ́jọ́ ṣe. àìsàn ló ṣe é wò ẹnìkan kò rí tọlọ́jọ́ ṣe. ohun tá ò mọ̀ la ò mọ̀, kò sẹ́ni tí ò mọ̀ pé ẹni tí ń sin gbà kò lówó lọ́wọ́. ohun tá ò mọ̀ la ò mọ̀, kò sẹ́ni tí ò mọ̀ pé ẹni tí ń sin gbà kò lówó lọ́wọ́. ọmọ tó bá sọ lẹ́nu ọ̀sọ̀ àpò ìyàkọ́. ọmọ tó bá sọ lẹ́nu ọ̀sọ̀ àpò ìyàkọ́. ìjọ́ tí yàá bá jẹrú wọn nírú wọn máa rántí ilé. ìjọ́ yàá bá jẹrú wọn ni a máa rántí ilé. gbogbo hò kọ́la láǹgbá lè korí bọ̀. gbogbo hò kọ́la láǹgbá lè korí bọ̀. àìní sùúrù nàkí ni ò jẹ́ kó déèyàn. àìní sùúrù nàkí ni ò jẹ́ ó déèyàn. ipa abẹ́rẹ́ lókun ń tọ̀ lára aṣọ. ipa abẹ́rẹ́ lókun ń tọ̀ lára aṣọ. erin fan ẹfọ̀n fan eku asín náà nìkan fóun ní kàkàkí. erin fan ẹfọ̀n fan eku asín nìkan fóun kàkàkí. ọ̀tẹ̀ àgbàdo òjò kò lè tán nínú ọmọ àparò láíláí. ọ̀tẹ̀ àgbàdo òjò kò lè tán nínú ọmọ àparò láíláí. bílí ò bá dahoro balùwẹ̀ ẹbẹ̀ ní láti rómi mu. bílí ò bá dahoro balùwẹ̀ ẹbẹ̀ ní láti rómi mu. ìgbín tó bá fẹnu kan yọ̀ ó fẹ́ kúkú àfọwọ́fà. ìgbín tó bá fẹnu kan iyọ̀ ó fẹ́ kú ikú àfọwọ́fà. bá a gún ata nínú odó tá a lọ lórí ọlọ ìwà ata ò ní yé fatálẹ̀. bá a gún ata nínú odó tá a lọ lórí ọlọ ìwà ata kò ní yé fatálẹ̀. ìjà kò dọ́là orúkọ ní ń sọ ni. ìjà kò dọ́là orúkọ ní ń sọ ni. bọ́mọdé bá mọ oṣù ń lò ara rẹ̀ ní kọ́kọ́ fi dánwò. bọ́mọdé bá mọ oṣù ń lò ara rẹ̀ ní kọ́kọ́ fi dánwò. fìjà fọlọ́run jà kó o fọwọ́ lẹ́rán. fìjà fọlọ́run jà kó o fọwọ́ lẹ́rán. iná ilé leworo ọ̀yà gbẹ̀yìn. iná ilé leworo ọ̀yà gbẹ̀yìn. ikán parapọ̀ wọ́n mọlé àwọn èrún parapọ̀ wọ́n màgìyàn. ẹni gbádìyẹ òtòṣì ó gbé ta láròyé. ẹni gbé tolówó ó gba pọn. ẹni gbádìyẹ òtòṣì ó gbé ta láròyé. ẹni gbé tolówó ó gbé apọn. bá òkú ìṣe ò tán. bá òkú ìṣe ò tán. ìpọ́njú ńlá fi ń roko inú ẹ̀ kan. ìpọ́njú la fi ń roko inú ẹ̀ kan. ọdẹ tó yáwó ẹran pípa ní ń pe egbin. ọdẹ tó yáwó ẹran pípa ní ń pe egbin. ẹbí mi ni ẹ bá mi pè. ó lówó lọ́wọ́ ní jẹ́ mọ́ bọ́ ọ tán. òṣì ní jẹ́ bàbá ta lọ́mọ rí. ẹbí mi ni ẹ bá mi pè. ó lówó lọ́wọ́ ní jẹ́ mọ́ bọ́ ọ tán. òṣì ní jẹ́ bàbá ta lọ́mọ rí. apẹ́ kó tó jẹun kì í jẹ̀bàjẹ́. apẹ́ kó tó jẹun kì í jẹ̀bàjẹ́. báìsàn bá ń ṣèwọ̀fà wọn á pa lákọrí tún gbèsè ẹ̀ dé. bọ́ bá sọmọ olówó wọn á ní kó rọ́jú fata sẹ́nu. báìsàn bá ń ṣèwọ̀fà wọn á lálákọrí tún gbèsè ẹ̀ dé. bọ́ bá sọmọ olówó wọn á ní kó rọ́jú fata sẹ́nu. ẹni tí ò tó ní nà tó ń dènà deni àjẹkùn ìyà ní ọjẹ. ẹni tí ò tó ní nà tó ń dènà deni àjẹkùn ìyà ní ọjẹ. ìgbà lásọ ìgbàlẹ̀wù ìgbàlódéré kókò nílùú Ìlọrin. ìgbà lásọ ìgbàlẹ̀wù ìgbàlódéré kókò nílé Ìlọrin. màálù tí ò nírù ọlọ́run ní ń bá a lé e sin. màálù tí ò nírù ọlọ́run ní ń bá a lé e sin. àgùntàn tí bá ń bájá rìn yóò jẹ̀gbẹ́. ajá tí bá ń béwúrẹ́ rìn yóò kúkú jèèpo oṣù.
ọmọlúàbí tí máa ń bó nínú burúkú rìn yóò sì doníṣẹ́ ibi. ẹni àìgbọ́n pa ńlọ́pọ̀ ẹni ọgbọ́n pa ò tó nǹkan ẹni àìgbọ́n pa ńlọ́pọ̀ ẹni ọgbọ́n pa kò tó nǹkan. kò ní jù báyìí lọ o nínú àwọn òwe ilé wa tá a tún ní a máa búra wa gbọ́. lọ rèé sọ̀scribe sórí ìkànnì Àgbàwábúra lórí YouTube àti gbogbo ìpọ̀nà àyè tó wù kẹ́ ti lè máa gbójú wò mí. kò ní bàjẹ́ o lágbára àṣẹ Èdùmàrè èmi ti yín tòótọ́ Káyọ̀dé yín rèé ọmọ ayé mi ọ̀dà àwa ìṣépè ràn wá ẹ ṣeun o títí ìgbà míì tá a tún jọ máa fojú rinjú ire kàbìtì.